Bailey. So we try to bring we try to bring about some of the laws that are applicable to this thing. We try to bring about the Hire Purchase Act that was enacted in 1965, and we have tried to explain some of the sections and provisions of it that supports the conduct of hire purchase in Nigeria. Today, we shall be talking about another topic that is interesting. It is very interesting in the sense that when we delve into this topic and we are trying to explain it one after the other, you will know that this topic is interesting, and at the same time, you will learn something about the law under it. So now, what is the topic that we are going to be discussing today? Ní kí n tó lọ sínú títí èdè Gẹ̀ẹ́sì torí ọ̀rọ̀ tí wàá ní kí n kọ́kọ́ yanjú, mo fẹ́ dàpọ̀ lẹ́nìí torí kò sí àsìkò tó bẹ́ẹ̀ lọ títí. Yín tí mo ti ń ṣàlàyé ni pé mo mú wá láti àwọn ibi tá a ti bẹ̀rẹ̀ ìgbà àwọn ètò tá a ti ṣe lórí ètò yìí àti àwọn kókó àti àwọn àkòrí tí a ti ṣàlàyé nípa rẹ̀. Mo sì ti talẹ́yọ kọ̀ọ̀kan ní mo sọ lẹ́ẹ̀kan tí mo tún wá padà sọ ní èdè Gẹ̀ẹ́sì. Lẹ́nìí a máa sọ̀rọ̀ nípa in tí à ń pè ní nuisance lábẹ́ òfin àgàgà òfin orílẹ̀ Nàìjíríà. Nuisance bí mo ṣe dárúkọ nuisance yìí, mo mọ̀ yí pé ọ̀rọ̀ tí a mọ̀ sí nuisance kò kí ń ṣe ọ̀rọ̀ tí ó tuntun létí ẹnìkọ̀ọ̀kan wa. Tí ẹnìkan ò bá tí ì sọ fún yàn rí pé nuisance ni ọ́, wọ́n ti sọ fẹ́ nìkan lójú ẹnìkan rí pé nuisance ni lágbájá, àbí kẹ́ni tí à ń bá sọ̀rọ̀ gan lẹ́yìn tẹ́ jára lé kẹ́yìn gangan ti pè yàn kan ní nuisance rí. Ṣùgbọ́n nuisance tí à ń sọ nípa rẹ̀ yìí, ǹjẹ́ ó ní pàtàkì kan lábẹ́ òfin? Ǹjẹ́ a lè pèyàn ní nuisance lábẹ́ òfin? Ǹjẹ́ tí a bá pèyàn ní nuisance ní abẹ́ òfin, ǹjẹ́ kò ti máa tako àwọn ẹsẹ̀ kan tó tako àwọn ẹsẹ̀ kan ní abẹ́ òfin? Àkọ́kọ́ nù lára tá gbé yẹ̀wò. Ìkejì tá gbé yẹ̀wò ni pé àwọn nǹkan wo ìwà ló ṣe wípé tí ìyẹn bá ti ń ṣe ìyẹn ti ń ṣe kí ni o, ìyẹn ti ń ṣe nuisance. Mo ń tẹnumọ́ nuisance nítorí pé ó ní àwọn èdè kan àbí àwọn ọ̀rọ̀ kan nínú àwọn èdè míì. Ó lè má jẹ́ èdè Gẹ̀ẹ́sì nìkan, ó lè jẹ́ èdè Lárúbáwá, èdè Faransé, èdè Chinese àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó ṣe wípé kò ní kókó kan nínú èdè Yorùbá tí a lè fi sọ́lẹ̀ kan náà, àfi tó yẹ pé kí a kàn sọ ìtumọ̀ rẹ̀ lọ́nà tó jẹ́ pé yọ́gbà yìí wa. So bẹ́ẹ̀ ni nuisance yìí ṣe rí, because tí n bá ní pé kí n máa mú ọ̀rọ̀ tí ó ṣe déédéé pẹ̀lú ìwánú èdè títí Yorùbá kò fẹ́ẹ̀ sí. Mo ti ṣe wàhálà gan lórí ẹ̀ tí mo ti gbìyànjú, ṣùgbọ́n èmi bóyá gẹ́gẹ́ bí ìwọ̀nba òye tí mo ní mi ì tí ì rí. So máa wá ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí ká pé nuisance ní ìnira ẹni lára àbí ìmọ̀ ṣe nǹkan tí yóò kó ìrira bá èèyàn. Nuisance bá a ṣe wá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yìí, mo sọ yìí pé nuisance ó jẹ́ nǹkan tí ó ní ipa lábẹ́ òfin, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí là máa ń sọ lójoojúmọ́. Tí a bá sì wò nuisance nìkan kọ́ ìlà tí máa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àti máa ń gbọ́ a máa ń gbọ́ burglary, àti máa ń gbọ́ vagabond, àti máa ń gbọ́ incorrigible vagabond, àti máa ń gbọ́ rogue, àti máa ń gbọ́ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ báyìí tó ṣe yí pé kódà ní àwùjọ àwa èèyàn tí a bá ń sọ ó ní ìtumọ̀ tó jẹ́. Tàbá tó wá lọ sí àwùjọ ti òfin lábẹ́ ti èdè ti òfin, òun náà tó ṣe kí ni o, ó tún ní ìtumọ̀ tí òun náà tó ní o tó tún ní láwọn ọ̀dọ́ ìjẹ́ pé tá a kàkálẹ̀ yìí nítorí lè rán yàn lẹ́wọ̀n ni o, nítorí lè rán yàn lẹ́wọ̀n ni, kí Ọlọ́run má jẹ́ kí a wọ ẹ̀wọ̀n. What I've been trying to explain in my mother tongue is, in essence, is that today we are going to be discussing something about nuisance law or nuisance under the law, and I have explained that nuisance, as we have been hearing in the community or in our society before, this is not the first time that we'll be hearing about nuisance, and maybe you or I or anyone beside you have already called a person a nuisance, or maybe someone has called you nuisance before. So now what we are trying to say in essence here is that what is the implication of calling a person a nuisance under the law? So
under this place, we shall be talking about the social implication of calling a person a nuisance, the moral implication of calling a person a nuisance, and the legal implication of calling a person a nuisance. And as I've explained, you know, in social context, when you call a person a nuisance, it won't even be something. It won't even be something that such a person may be raising an eyebrow about. But in legal capacity of that word, or in legal aspect of that word, or the illegal implication of that word, if a person is a nuisance and the court found a person to be a nuisance, it's another thing entirely. Even it is so much serious that such a person may even be imprisoned for being a nuisance. And you know, by the word nuisance, there are many other words that we have been using in our society today that have their own strict and their own special meaning and implication under the law. I've talked about the word vagabond. Vagabond is a crime. Vagabond is a crime. So if a person is found to be vagabond under the law, he'll be sentenced to imprisonment. Being an incorrigible vagabond at the same time is an offense. Being an idle person, you know, they say that an idle hand is a devil workshop. Yes, that is in social context, but in legal context, if a person is an idle person, such a person has committed an offense, and an offense that may be punishable with imprisonment. A rogue, it's an offense to be a rogue under the law. This is according to section 402 of the Penal Code Act and section 300 and something, I've forgotten, under the Criminal Code Act. And all these things, they have their special meaning under the law. The law is the law is a kind of a phenomenon that has its own segregational aspect, and it has a way and manner that all these words are being used under the law. So that is what I've been trying to explain in essence in Yoruba language before now. So sí délé yìí tí a bá wá wọnú nuisance yìí, àwọn ìtumọ̀ wo wá ní òfin ló fún ìtàpè ní nuisance. Ẹ jẹ́ kí n mú òfin tí adájọ́ àgbà kan tí ó fún nuisance nínú ìgbẹ́jọ́ tí wọ́n ṣe nílé ẹjọ́ láàtọ̀ wáyé láàrin àwọn méjì kan, Abiola versus Ijeoma. Ibẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé pé nuisance is unreasonable interference unreasonable interference with people in the use and enjoyment of their property or a right attached to it. Number one, unreasonable interference with another person, with the use and with the use of another person's property, use and enjoyment of another person's property, according to the case of Abiola versus Ijeoma. Bí àwọn ṣe mú wá nù, kí ni túmọ̀ tí mo sọ ní pé lílo dúkìá títí ẹ tó ní, bóyá onílé àbó onílẹ̀ àbó oní nǹkan kan míì tó wà lórí ilẹ̀, pẹ̀lú pé ìwọ ń gbádùn rẹ̀, kí ó wá mọ́ ní ará àdúgbò rẹ̀ lára látara bí wọ́n ṣe ń gbádùn nǹkan títí ẹ, kọ́ mọ́ ní ará àdúgbò lára. Bí ó ṣe ń ní ará àdúgbò lára yẹn là ń pè ní nuisance. Tí a bá sì ní gbàgbé, tá bá wo inú ìwé òfin Nàìjíríà, tá bá wo section 43, ó fún gbogbo ẹni tó wà lórílẹ̀ Nàìjíríà ní agbára àti àṣẹ àti ìgbàláàyè láti ní dúkìá, especially kéèyàn ní ilẹ̀ ní ibi yòówù orí ọjẹ́ ní orílẹ̀ Nàìjíríà. Ntọ́ bá sì ti ní, tọ́ bá fi lè ní ilẹ̀, ntọ́ bá wù ọ́ ní ọkọ́ sórí rẹ̀, ẹnìkan kan ò ní mú ọ sí. Nítòótọ́ òfin yìí òun náà tún wà subjected to some condition. Tá bá wo order section 44, ó láwọn kankan tí ó jẹ́ pé ó lè pa àwọn ẹ̀tọ́ yẹn lára díẹ̀ tó wà ń bẹ̀. Ṣùgbọ́n in tó bá fi lè jẹ́ pé wọ́n ló nílẹ̀, wọ́n ló nílé, wọ́n ló ní dúkìá, ó lè gbádùn rẹ̀ bó bá ṣe wọ̀. Ṣùgbọ́n lílò tí o wá ń lo nǹkan títí ẹ lọ́nà tí ó gbà tẹ́wọ́ lọ́rùn, the use and enjoyment of your own property, bí wọ́n ṣe ń lo tó ń tẹ́wọ́ lọ́rùn yẹn, tó sì jẹ́ pé ó ní ará àdúgbò rẹ̀ lára, níní tó ń ní ará àdúgbò lára wọn lábẹ́ òfin là ń pè ní nuisance.
tẹ́ bá wo dictionary ọ̀tọ̀ ní ìtumọ̀ tí nuisance ó gbé wá bóyá ní Oxford dictionary lẹ́wọ̀ ni o àbí Merriam-Webster dictionary lẹ́wọ̀ ni o àbáwọn dictionary bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ lọ kódà tẹ́ bá gbé sí Google tó bá gbé gbogbo àwọn dictionary website yẹn wá ó lè jẹ́ pé àwọn nǹkan tó parapọ̀ díẹ̀ ó lè ní pé bóyá nǹkan kan téèyàn kan ṣe tó ń rí ẹnìkan lára àbí tó kórìíra báyàn kan ṣùgbọ́n tó bá ṣe pé property ti tiẹ̀ ló ń lò ó wá ní property yẹn bó wá ṣe ń lò tí wọ́n ń gbádùn rẹ̀ tí wọ́n ń dunnú ó wá ní ará àdúgbò rẹ̀ lára àbẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ó kó ìnira bá ìyẹn gangan náà ń pè ní nuisance so òfin nuisance yìí òun wá dà gẹ́gẹ́ bí ààlà tó wà láàrin ìlò dúkìá ẹni gẹ́gẹ́ bó ṣe wùyàn àti tó jẹ́ pé ọ̀nà tí yóò gbà jẹ́ kí déédéé ó wà láàrin ìgbádùn dúkìá tó ló ti tiẹ̀ tí wọ́n ń lò àti tara àdúgbò rẹ̀ tó jẹ́ pé òun náà dúkìá tiẹ̀ náà tó náà gbádùn bẹ́ẹ̀ sí inú dúkìá ara yín tẹ̀jọ́ ń gbádùn rẹ̀ kò wá ní ẹnìkankan lára nínú ẹ̀yin méjèèjì ìtumọ̀ tí òfin tí à ń pè ní nuisance ìtumọ̀ rẹ̀ ní àti pé àǹfààní tí ó mú wá tí ẹnì kọ̀ọ̀kan tí yóò jẹ lélẹ́yìí. So now nuisance, what is the definition of nuisance? In essence is that according to the case of Abiola versus Ijeoma, the court held that nuisance is any unreasonable interference with another person with the use and enjoyment of his property or a right attached to it. So now, when you are using your own property and you are enjoying your own property in a way that it is causing inconvenience or it is interfering with the enjoyment of another person's property by your own side or in your own neighborhood, such a situation whereby you are using your own property that is causing an inconvenience to another person in the use or enjoyment of his or her own property is what we call nuisance, according to the case of Abiola versus Ijeoma. Let me now talk about the definition that was given by Black's Law Dictionary. Black's Law Dictionary defines it as a condition, activity, or a situation that interferes with the use and enjoyment of property. So let me just say it like that. I think it is in pari material with the one that I just said earlier. So now another definition was given in another decided case, in the case of Ipadiola versus Oshowole. It was a case that was decided in 19 something. I've forgotten the year. In this case, it was held that the definition of nuisance is, let me quote it according to how it was quoted by the court, because I don't want to commit contempt of the court. So now, an act or omission which is an interference with or annoyance to a person in the exercise or enjoyment. An act or omission which is an interference or annoyance to a person in the exercise or enjoyment. Before I go further, let me firstly explain this. An act means what you do, and omission means what you are ought to do but you did not do. That is an omission. You know that this thing, it is a must for you to do it, and you decide not to do it. That is an omission. But doing something that you know that this thing, doing something in an action way, doing something actually is an action. So that means an act. So whenever you do something that interferes with the use and enjoyment of another person's property, it is nuisance. And wherever you omit something or you leave something to be done undone, and from that conduct it is now interfering with the use and enjoyment of another person's property, that is also a nuisance. So according to the court. So now it now goes further. Enjoyment of a right belonging to him as a member of the public when it is public nuisance. And B,
is ownership or occupation of land or some easement, profit, or other rights used or enjoyed in connection with land when it is a private nuisance. So in this decision of the Supreme Court has helped us in dividing nuisance into two, which we shall discuss in our subsequent lectures. So here it has been decided here that nuisance can be divided into two. Ìtí mo gbìyànjú láti sọ látẹ̀kan ni pé òfin tí a mọ̀ sí nuisance gẹ́gẹ́ bí a ṣe rí láwọn ìgbìyànjú látara àwọn ìgbìyànjú tá a ṣe, àwa rí i pé kò ń ṣe nǹkan tí a kàn lè fi ojú tẹ́ńbẹ́lú. Kódà gan àwọn ọ̀rọ̀ tó ti wọlé ẹjọ́ ni tí wọ́n sì ti parí nílé ẹjọ́, tí wọ́n sì ti fi àwọn ìdájọ́ tó tọ́ àti èyí tó yẹ tí wọ́n ti fi lélẹ̀ ní ilé ẹjọ́ ìlànà sí nuisance yìí. Báyìí ti sọ kéèyàn máa lo nǹkan rẹ̀ lọ́nà tí ó jẹ́ pé yóò máa gbà ní ará àdúgbò rẹ̀ àbí ẹni tó wà ní ìtòsí ọ̀dọ̀ rẹ̀ tí ó máa gbà ní oúntìn ní ara, tí ó máa gbà ní oúntìn ní ara ìlà ń pè ní nuisance. Ṣé wọ́n á rí nuisance tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí? Kò ń ṣe kí gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ iná ẹ̀ láàmú sọ wípé you are committing nuisance, this is a nuisance, nǹkan yín tó ṣe yìí no, rárá, kò rí bẹ́ẹ̀. Torí pé nuisance is not a question to be determined. It's not a question to be determined by an abstract consideration of a thing itself, but with reference to its circumstances. Tí a bá sọ wípé ẹnìkan lo property rẹ̀ ó wá ní ará yòókù lára, kò ń ṣe wípé a kàn gbé sórí náà pé gbogbo àti ẹnìkan bá ti ń lo property ẹ̀ tó wá ń kó nira bá ẹnìkejì, gbogbo náà ní nuisance, gbogbo àyẹn náà ní òfin tako, rárá. Torí pé ok, ẹ má ti jẹ́ kí n mú instance wá, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé dáadáa ná kí n tó mú instance wá. Ntàwọn sọ látẹ̀kan tí ẹnìkan bá wà nínú ilé títí ẹ̀ tó wá ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé ó ń dá ariwo kalẹ̀ tí ó wá ní ará àdúgbò rẹ̀ lára, látara rẹ̀ a lè fa nuisance yọ. Ẹ sọ pé ẹsẹ̀ yẹn lé ní. Ìkejì ni pé tí ẹnìkan bá ń lo ilé títí ẹ̀ àbí ilé títí ẹ̀ látara pé ó ń lò òun sì ń gbádùn ilé títí ẹ̀, ó wá ń lo àwọn kankan mẹ́rin tó ń dá òórùn kalẹ̀ sára àdúgbò, ẹsẹ̀ yẹn ò lè jí. Òórùn tó ṣe yí pé ó ní ará àdúgbò lára tí wọ́n lè rí mú fi mímọ́ ládùúgbò, ẹsẹ̀ yẹn ò ní ẹlẹ́ẹ̀kejì. Bóyá ládùúgbò àbí ládùúgbò náà àwọn kan wá ń ṣe nǹkan kan, àbẹ́nìkan wá kó àwọn irinṣẹ́ wá tí ó fi ń ṣiṣẹ́ lórí ilé àbí ilẹ̀ rẹ̀ tó ń kọ́ tó rà. Ó wá di pé látara pé wọ́n ń ṣiṣẹ́ ńlẹ̀ gbogbo ẹ̀ wá ń ṣe gbìgbìgbìgbìgbìgbì tó ń vibrate, tó wá ń wó ilé àwọn ará àdúgbò tí ilé wọn ò strong mọ́, tó di pé ó di ẹgẹrẹmìtì kò ṣeé gbé mọ́. Nuisance ti ṣe láàrin náà. So ìkẹtanu ìkẹrin tó kún nínú àwọn ọ̀nà míì tí nuisance lè gbà wá ni pé bóyá látara yé pé ojú ọ̀nà tí gbogbo wa lè mọ̀ gbà àwọn kan wá lọ dí, wọ́n wá dí tó ṣe yí pé àwa rí ọ̀nà kọjá mọ́, àbí kéèyàn dí àwọn ọ̀nà tí ó lè tó ṣe yí pé a lè tọ̀ já sí ojú ọ̀nà tó jẹ́ ojú ọ̀nà gbogbogbò, ìyẹn ni public highway, ìyẹn ni public property. Sídèlé yìí èyí rí báyìí. Ṣé wọ́n rí a ti sọ̀rọ̀ títí òórùn, a lè sọ̀rọ̀ tariwo. Káwá sọ wípé gbogbo tó bá ti gbọ́ ariwo, gbogbo bẹ̀rẹ̀ nuisance ti wáyé, gbogbo bẹ̀rẹ̀ ló ti mọ̀ wípé yes, ọ̀ya ilé ẹjọ́ irọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Torí pé bó ṣe sọ yìí, nuisance is not a question that can be determined just by an abstract consideration of it. Pé kó kéèyàn máa gbé sórí pé gbogbo tó òórùn bá ti wà, tá bá ti gbọ́ òórùn báyìí, ẹni tó bá ti ń dalẹ̀ o nuisance ni. Gbogbo bí tí ariwo bá ti wà, ẹni bá ti dalẹ̀ o nuisance ni. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ọjà Àkẹ̀sán, wà lọ sọ́jà Àkẹ̀sán, kò ní ilé kan lẹ́gbẹ̀ẹ́ ọjà Àkẹ̀sán lásìkò gbàtàn nájà lọ́wọ́, káriwo wá máa ṣẹlẹ̀, kò wá ní ariwo wọn ń dà mí láàmú tí ẹ jẹ́ ń sùn, these people are just constituting nuisance. Kò sí sẹ́ńbẹ̀ o,
kò ṣiṣẹ́ torí pé láwùjọ yẹn gan tẹ́lẹ̀ ariwo ni wọ́n sọ pé ẹni tá a bá níjà láwọ̀ àìwo ariwo ọjà ó ti mọ̀ pé ẹni tí bá ń lọ sọ́jà ó gbọ́ ariwo lọ́jà dandan ni à ń wẹ̀ sí ọ̀kan gbẹ̀yìn gbẹ́bọ̀ jù bẹ́ẹ̀ lọ kọ̀ọ̀kan torí ariwo gan la fi ṣẹ̀dá àtọ́jà tí ọba sáriwo lọ́jà ẹ dákun bóun ló ń kálukú ti fẹ́ rí kíní ìwọ́ lọ èló ni igbá àwo kọ̀ọ̀kan bá wa sásùn ẹ kújọ́ mẹ́ta yìí kankan ariwo ọmọ ṣẹlẹ̀ àbí àdúgbò tó ti yí pé ilé iṣẹ́ ló pọ̀ ń bẹ̀ tó sì jẹ́ pé wọ́n náà mọ̀ pé àdúgbò yìí o industrial area ni tó ṣe yí pé gbogbo èèyàn ni wọ́n ń ṣe káràkátà níbẹ̀ o ò lè sọ yí pé àwọn ń pariwo lé ọ lórí kọ́ wá sọ yí pé wọ́n ń dọ̀ láàmú irọ́ ìyẹn ò lè ṣiṣẹ́ láàrin wọn so bí àwọn òfin nuisance yìí bó ṣe lọ torí pé a ní àsìkò púpọ̀ lónìí àti pé ààrí ọjọ́ mọ́sọ lókùn a mọ̀ fi gígùn lẹ́nìí náà di ọjọ́ mẹ́jọ tó bá dọjọ́ mẹ́jọ a tún ṣàlàyé dáadáa sí lẹ́kùnrẹ́rẹ́ lórí àwọn nǹkan tá a mọ̀ sí nuisance ní abẹ́ òfin but I'm trying to explain since the time I've been speaking in my modern tongue is that the law of nuisance is not what we can just determine by an abstract consideration of it. Not everything that constitutes nuisance is actually actionable in law. That means that not everything that constitutes nuisance can you always enforce in a court of law, because there are some circumstances, there are some environments whereby there are some things, there are some conduct that are morally applied or that are morally applicable and that are morally considerable in that society. So that's why I bring about a market area whereby there is negotiation here and there is noise here and there. You can't come and be claiming nuisance. You can't come and be claiming I'll be making a claim of nuisance where you are living around the market, because market is meant to be making noise, or in an industrial environment whereby there may be a kind of noise, maybe that from their equipment. So a person that want to be living in an industrial environment must have consented that he will have to endure whatever the noise they may make, because he knows that an industrial environment always accompanied with noise. So here today, by the special grace of God, we shall be suspending it till next week, and by next week we shall explain further on what we call the law of nuisance and many things that is under the law of nuisance. Till then, once again, my name is Abdullahi Abdulrauf. Till next week that we shall be meeting again, I will say goodbye for now. Màá máa fi àsìkò yìí sí lọ, màá sì fi àsìkò yìí dágbére fún ẹ̀yin aráalé. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Abdullahi Abdulrauf, ọmọ Abdullahi Adébáyọ̀ ọmọ Abdulrauf. Tọ́mi ní abẹ́ òfin ìwọ ń kọ́ ìyẹ̀jẹ̀ ní fẹ́ni tí o mọ̀ ò má dá Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ọjẹ́ ẹ̀ṣẹ̀ ni. Tọ́mi ní abẹ́ òfin ìwọ ń kọ́ ìyẹ̀jẹ̀ ní fẹ́ni tí o mọ̀. Tọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò ọmọ ẹ̀tọ́ rẹ ní abẹ́ òfin nílé, ìhàyín náà láti máa gbé pété ní ọwọ́ títí àákò yìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa wò, ẹ̀yin tí ẹ kọ́mẹ̀ntì, gbogbo ẹ̀yin tí ẹ láìkí péèjì wa, gbogbo ẹ̀yin tí ẹ láìkí ètò náà, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò ní orí ìkànnì YouTube, àti àwọn tí wọ́n ń gbọ́ wa ketekete ní orí ìtàkùn asọ̀rọ̀mágbèsì ti rédíò, asọ̀rọ̀mágbèsì ti ayélujára, àwọn tí aláti UK, àwọn tí aláti Canada, àwọn tí aláti Nàìjíríà, àwọn tí aláti Germany. Ọláyíwọlá Owólabí arí àtẹ̀jíṣẹ́ yín ní àti Facebook, wọ́n ní àkúṣẹ́ o, wọ́n kí àkúṣẹ́, wọ́n ní keep up the good work, wọ́n tún ní happy Sunday. Ọ̀pọ̀lọpọ̀ Sunday náà ni a ó ṣe ní ilé ayé. Atọ́rí àtẹ̀jíṣẹ́ yín Yusuf Àyànbámijí Yusuf Àyànbámijí arí àtẹ̀jíṣẹ́ tí náà ẹ ṣé o. Wọ́n níbo ló wà lọ́yọ̀ọ́ àwòkérò kí la wà lọ́yọ̀ọ́ Aláàfin o. Arí àtẹ̀jíṣẹ́ tí náà animals àwọn tafikot animals àwọn tafikati wọ́n ní keep up the good work. Akí gbogbo yín la kí a ò lólódì kan. Ẹ̀yin tẹ́ ẹ bá wa wo, ẹ̀yin tẹ́ ẹ comment, ẹ̀yin tẹ́ ẹ share rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ wa ní orí rédíò wa Asọ̀rọ̀mágbèsì, ẹ̀yin ti Nàìjíríà, ẹ̀yin ti UK, ẹ̀yin ti US, ẹ̀yin ti South Africa, ẹ̀yin ti Ghana, káàkiri àgbáńlá ayé, gbogbo yín tá a lè máa dákọ̀ orílẹ̀-èdè yìí tán.
adúpẹ́ wa lólódì kan ẹ má gbàgbé pé ara àwọn sẹ́gímẹ̀ntì mọ ẹ̀tọ́ rẹ ní abẹ́ òfin ọjọ́ Sunday ní ìmọ̀ ń wáyé ní orí ìkànnì wa níbí ní aago 10 àárọ̀ sí aago 11 ló yẹ kó wáyé ṣùgbọ́n due to àwọn ìdí kan àbí ìkejì ìdí pàtàkì lóríṣiríṣi ní òbí ní di aago 11 bá a ti máa ń bá a lọ́wọ́ náà tèmi náà máa ń béèrè àwọn ìbéèrè ṣùgbọ́n ní òní ànílé fàágùn púpọ̀ torí àwọn nǹkan míì tí tó ṣe adínàgbò òkú ṣùgbọ́n ẹsẹ̀ mọ̀ sẹ́yìn ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń wò wá tẹ̀ ń gbọ́ wá lọ́wọ́ yìí ǹjẹ́ yìí mọ̀ wípé ní orí ìkànnì ìtàkùn ayélujára wa ní www.ajisebi.com akẹ́kọ̀ọ́ òfin amòfin wa Abdullahi Adébáyọ̀ Abdulrauf wọ́n máa ń bá wa kọ àwọn bí kí la pè bí eré oníṣe eré orí ìtàgé tó jẹ́ ọ̀rọ̀ tó ní ṣe kókó tó jẹ́ ti àwọn òfin orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bá wa fọ́ sí wẹ́wẹ́ wọ́n wá ṣe níṣe eré oníṣe tó jẹ́ pé yóò fi máa jẹ́ ìwúlò fún àti èmi àti ẹ̀yin tó jẹ́ pé ẹ bá lọ síbẹ̀ ẹ máa rí àwọn ẹ̀kọ́ kankan bẹ́ẹ̀ tí ń kà á lẹ́mọ̀ gbádùn bí wọ́n ṣe fi àwọn ọ̀rọ̀ dára níbẹ̀ kí ló kọ agbẹjọ́rò náà barista Ojúlárí àti apprentice ọmọọṣẹ́ rẹ̀ pẹ̀lú àwọn òǹbàrà àti ìmọ̀ọ́kọ ọmọọṣẹ́ rẹ̀ bóyá èyí tí ń bọ̀ láàyè ìmọ̀ọ́kọ ọmọọṣẹ́ rẹ̀ àti ìmọ̀ Ojúlárí barista Ojúlárí ọ̀rẹ́ òdenu. ó sì ló ń bàárà kan tó máa ń wá gbogbo bàbá yìí. ṣé ó ń bàárà ẹ̀yọ̀ kan náà ni àbí ẹ̀ ló ń bàárà púpọ̀ bò ó ní kan ló yẹ kí gbogbo àlọ́ máa wá sọ́yọ́. tó ń gbẹ́ gbogbo ìgbà ní mọ́sá wa mọ́sá mẹ́sùn wa. òun ya tọ́ọ̀gì. ọ̀yà karandami mẹ́lò òun ló kọ́ ǹjẹ́ mẹ́lò ló kọ́ ẹ̀ àtẹ̀wá mẹ́lò ní gbogbo ìgbà ìmọ̀ ń fa sòrótò ni ṣùgbọ́n ẹ̀yin tí ayé mẹ́rin tí ì lọ àtúntò ń padà wá ní yàjóyàjó torí ìròyìn káyọ̀sẹ̀ ń tẹ̀ mí lọ́wọ́ ní yàjóyàjó tí ń padà wá mú wá sí ojú mú máwòrán yìí ìwé ẹ̀dá papọ̀ mọ́ eléyìí tí à ń ṣe lọ́wọ́ yìí àkọ́kọ́ lọ fún mi àwa tó padà wá a lè fún un ní àkòrí títí ẹ̀ lọ́tọ̀ tọ́jẹ́ pé ẹ́písòdù kèlò labadé ná abala kèlò 14 láti wà báyìí. ní orí ìkànnì ayélujára wa àbí ṣùgbọ́n ní orí péèjì ní ọtí ọba bíbí. ó yẹ ká ti parí ẹ̀ ní ká kejìlélógún. yóò ti dé kejìlélógún tí ọba fi di ọ̀sẹ̀ tí ń bọ̀ pẹ̀lú ògo ọlọ́run bá wa ṣe yóò fún wa ṣe. tó kẹ́ ẹ máa lọ sí ìtàkùn ayélujára wa ní www.ajisebi.com kẹ́yìn náà kẹ́ ẹ lọ́ máa ka àwọn kìnnìún bẹ́ẹ̀ bá ti ń kà ní àwọn tó ta kókó nínú òfin ilẹ̀ Nàìjíríà yóò sì máa yé yín sí yóò máa yé yín sí tọ́jú pé ẹ máa rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀ kódà yín gbọ́ bẹ́ẹ̀ lè di amòfin tiẹ̀ ti di amòfin ni tọ́jú pé kò sí bọ́yọ́ ọlọ́pàá kan ní ọ̀hárẹ̀ yín jẹ́ ńgbà tẹ́yìn gan tẹ́ ti mọ òfin tẹ́ ti mọ ẹ̀tọ́ yín ní abẹ́ òfin gbogbo àwọn nǹkan wọ̀nyí tẹ́ bá ti lọ sí ajisebi.com ẹ̀yẹ kan ṣe àwárí law content tẹ́ ẹ̀ bá tiẹ̀ ti rí ní homepage ẹ̀yẹ kan lọ síbi tí wọ́n ti máa ń ṣe àwárí nǹkan tẹ́ ẹ lè search nǹkan ẹ̀ kàn tẹ law content síbẹ̀ àbí kẹ́ ẹ tẹ Abdullahi tẹ Abdullahi lásán gan yóò ṣe àwárí rẹ̀ fún yín bí ẹ bá tẹ Abdullahi lásán yóò ṣe àwárí rẹ̀ fún yín tàbí tẹ law content tàbí kẹ́ ẹ tẹ language of the law gbogbo àwọn nǹkan wọ̀nyí tẹ́ ẹ bá ti tẹ̀ yóò gbé àwọn kìnnì yìí wá episode by episode ni wọ́n ti dé episode 15 àbí 14 lásán. ó ti dé episode 14 ní orí ìtàkùn asọ̀rọ̀ ayélujára wa Abdullahi Abdulrauf ọyọ bá wa dágbére kẹ́ ẹ fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín síta in case àwọn èèyàn lè fẹ́ kí wọ́n á ṣe pé ẹ gbà wá mọ̀ràn. ẹ̀rọ ìbáni láfikún èmi èrè ṣe amòfin o akẹ́kọ̀ọ́ òfin ni mi o. àmọ́ ti sọ níbẹ̀ bí akẹ́kọ̀ọ́ òfin amòfin ṣùgbọ́n akẹ́kọ̀ọ́ òfin náà ni ó da amòfin ṣùgbọ́n kèrè tí di amòfin o ṣùgbọ́n àwọn nǹkan tó ń kọ́ lẹ́kọ̀ọ́ tó ṣe mímòfin ní pé kó máa wá ṣètò ní àyín gangan ni pé ẹ máa ń pòsì àwọn law content ní orí ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ ayélujára rẹ̀ ní Facebook ibẹ̀ ni mo ti wá máa ń rí mọ́ kí ni nǹkan ló dáa tó báyìí tí ó sì mú ọpọlọ dání tó báyìí pé káwọn èèyàn wa náà lè máa rí ẹ̀kọ́ kọ́ nígbà tá a sì ti ní amòfin kankan
bóyá náà ni ó padà kì í tiẹ̀ ṣe bóyá náà ni ó padà jẹ́ alákọ̀ọ́kọ́ amòfin stangility táàmù tí ọmọ wa ṣètò ní ààyè ńgbà tó bá padà tún parí tó bá padà parí ilé ẹ̀kọ́ kọ́lọ́ ràn wá lọ́wọ́ tó bá ti padà kóòtù bá tó bá ti padà pé sílé ọtí. ilé ẹjọ́ ní bá àti bí ilé ọtí ni wọ́n ń pè ń bà. ṣe ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní. bàbá ti padà kóòtù bá. bàbá ti fẹ́ lò láti lò. bá àti ilé ẹjọ́ spẹ́lì kan náà ni ìtumọ̀ wọn yàtọ̀ síra wọn bí àrùn náà ní méjèèjì bá. bí a bá ti fẹ́ rẹ̀ sí wàhálà. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 090 34 90 48 83. lẹ́ẹ̀kan sí 090 once again 090 34 90 48 83. èmi náà bá ní kí èmi náà máa ṣe pété fẹ́rin ẹlẹ́ẹ̀bọ ṣùgbọ́n ń ṣe lè bó ń lọ́ máa fi èbó pera mi ní nǹkan tí ọ̀yẹ́ kí n pè ká má sì sú olúwa rẹ̀ sí kóòtù pé ó ṣe lè wọ́n náà ṣe lè fi èbó pera rẹ̀ ló lè ó ṣe lè fi èbó pera rẹ̀ ló lè pé nígbà tí wọ́n á ní àyàmẹ́tìf ṣé wọn ò ní arrest olúwa rẹ̀ yẹn bá lọ police station sọ́ni àyàmẹ́tìf kọ́ lè. confessions ni. àbí òfin ara yẹn lọ́jà pé nígbà tí èsì ti gbé èbó kí ya máa sọ Yorùbá ṣùgbọ́n ẹ̀jẹ̀ ẹ̀rùn mọ́ what I've been saying in essence is that this program know your right under the law that is being anchored by Abdullahi Abdulrauf Adebayo every Sunday by 10 a.m. to 11 a.m. but due to one issue or another we won't be able to finish at 11 a.m. today and there has been we have a website where Abdullah Abdulrauf a student of the law normally and usually post law content that is in form of a drama that when you are reading it it will be as if you are watching a movie or reading a drama fiction, something like that, but in the essence you will be able to be learning what unconsciously unconsciously they won't even know that they become you have been fast with love and knowledge the knowledge of law. So that's how it is. So when you go to our website on www.ajisebi.com, just search for law content. If you are not able to find it on our homepage, just search for law content, or you can as well search for Abdullah, only Abdullah, or you can as well also search for Abdullah A. Abdulrauf. It's being shown on your screen now. So yes, the name is shown on your screen now. But for those who are listening to us on the radio, just search for law content. Law content. You'll be able to see we have been able to reach episode 14, right? So by our student of the law is promising us that before the next week maybe we will have reached episode 22nd by then. So hopefully next week when we'll be coming your way next week, all the episode will have been dropped and you will have read all of it, and by then you can bring your questions. You can bring your questions. Don't forget that you can also watch us on Facebook, on YouTube, and you can as well listen to us on our radio. We are available on various radio platforms, radio broadcasting platforms like Radio Garden, Zeno Radio, Live Online Radio, as well as on Android application made by Lumatech. When you go to Google Play Store, just search for Lumatech, LOOMERTECH, Lumatech, and you'll be able to find Ajisebi Radio at the top. Thank you. I will be right back because I have an information to pass across, but we want to finish this segment first. Say your goodbye, our student of the law. I think I've said my goodbye before, but say it once again. It won't be bad to say it once more. So once again, my name is Abdullahi Adebayo Abdulrauf. Orúkọ tèmi ni Adéyínká Ọlásùnkànmí kásámàṣe dáadáa pẹ́ńbọ́ bí awérin èmi tí mi bẹ́ẹ̀ bí ìbúpera mi ló lè. I will be saying goodbye for now till next week that you and I will come here on this program and we're going together to make some kind of interaction again. And we're saying goodbye. See you next time. See you next week. Thank you. NYSC àti court judgement adájọ́ làwọn ṣẹ́dá ń jẹ́ nípasẹ̀ òfin. ọ̀gá tó ní abẹ́ òfin ni wọ́n ń kọ́.
wọ́n kọ́ ìfẹ́ fẹ́ chapter 4 nínú òfin chapter 4 nínú òfin. Ajisebi Ọ̀yọ́ láàárín Ọ̀yọ́ òbí ṣe bí bàbá ẹni fọ́. Iná bara ń ta òjò pálámì ọkàn làlà mo ti ń lé iṣẹ́ tẹlifíṣàn nílẹ̀ yìí ní ìrírí nílẹ̀ iṣẹ́ láyé Ajisebi Ọ̀yọ́ láyé tẹlifíṣàn láyé gbẹdọ àti lóòótọ́ ní gbogbo àwọn ọmọ ìwà àwọn ìfẹ́ láyé tẹlifíṣàn láyé tẹlifíṣàn ní àtàṣe ẹsẹ àti ṣàṣẹ ìbáraẹni àwọn àti nkọni lẹkọọ tí ń kọni lọ́gbọ́n bá àṣìlẹ lakutima pé sanyani bẹ́ẹ̀ sanyani aláàrí lọ abẹ aláàrí ní lásẹ ọwọ́ ní lásẹ ọbẹ nínú àwòrán ọbẹ nínú àwòrán ọjà máa bẹ wá ti máa wọ ọjà àwòrán ọjà yìí kò tẹ́lẹ̀ bá káyọ̀ lè máa káyọ̀ lè máa gbé bàlájẹ lè gbé bá yìí jẹ tó Ajisebi Ọ̀yọ́ láì tẹlifíṣàn rédíò. Ajisebi Ọ̀yọ́ láàrin ṣe bí Ọ̀yọ́ rẹ ní kọ̀ọ̀kan.